ṣògùn o. ikú ẹran. ó ṣògùn o. ikú ẹran. ó ṣògùn yè. ẹran kúkọ mi yóyè ajẹ wálé. ó kọ yé ti jẹ. Ramani Àkànní. Ramani Àkànní ilé wo. Ọbalolú. ilé Ọbalolú. ọdẹ ni yín. ọdẹ ni mí. ṣé ẹ kọ́ sí ọdẹ ni. nǹkan sí ọdẹ mo bọ́dẹ ńlé ni. ẹ bọ́dẹ nílé. bẹ́ẹ̀ni. ìran yín ní sọdẹ. bẹ́ẹ̀ni. ọdẹ ló bí ìyá mi, ọdẹ ló bí bàbá mi. ọmọ lágbára o. ta ló gbébọn fún yín. ẹ̀gbọ́n mi tó ṣe ájú mi òun gangan ló gbébọn lé mi lọ́wọ́. ó rà fún yín. òun ń yìnbọn mo bá bọn lọ́wọ́ rẹ̀ mo wá máa ń tẹ̀lé lọ bí bá ti ń lo oko ọdẹ mo máa ń tẹ̀lé lọ. ó wá dìjọ́ ó wá fẹ́ lọ wò tàkúté nínú odò. ó wá ní kí n gba ìbọn yìí dání òun fẹ́ wọnú odò ńlọ. ẹran jáde. ǹtí ọ̀yá mo pé ńgbọ̀ yẹ pé àwọn máa ń pa sí ojú mi. bí ti ń bọ̀ báyìí lórí ìrìn náà mo ti tá a mọ̀ gbáàmù. èwo lè tó yìnbọn bẹ́ẹ̀ ńgbà ẹ bá dé ta ọ̀yà fẹ́ẹ̀ ni tó ń jọ́ kanna dé ńgbà dé yìí rí. mo sáré sí ńgbà tí mo ti rí sójú kọrùn bọ bí wọ́n ti wúgẹ̀ mo tó nà ń bàn àì nà ń bàn ó ti lọ́kànjọ́ ẹran jù débi pé kíní tá a máa ń wọ́ bí bàbá yìí ohun tó yọ báyìí àìsè báwọn wọn bàbá mi tó bá ṣe àbápa ńgbà tá a yẹ̀wò di kọlọkọlọ ìdí ẹ̀fẹ́ tó yìí èmi náà dọ̀dẹ inú mi dùn pé ìbá tí yìí rí òní tí mo kọ́ yìnbọn mo pẹran tó tóbi tó báyìí. kọlọkọlọ lẹ kọ́kọ́ pa. bẹ́ẹ̀ni. ńgbà tẹ wàá pẹran lẹ́ẹ̀kejì ńkọ́. nígbà tá a pa eléyìí tá a délé tínú mi ti dùn èmi náà ti wò pé èmi náà máa di ọdẹ torí tí a bá fẹ́ yìnbọn tẹ́lẹ̀ nù mo máa fọwọ́ di tí pé kí wọ́n mọ́ yìnbọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi ẹ̀rù máa ń bà mí. ńgbà ó sì di pé mo ti yìnbọn àwọn àní níbọ̀ wá ìgbà tó ṣe déédéé tí wọn náà máa gbé tẹ̀lé bí tá a bá ti ń lóko wọn bá mi wá àbọn kan tí ò ga jù. ńgbà wọn gbélé ńlọ wọn pè é máa lójú odò ń bẹ̀ ìwọ náà máa wo àwọn ẹyẹ tí àwọn gbẹgbẹ nǹkan wọn pè kémi náà máa wá wọn kí díẹ̀ kó tó di pé wọ́n mú àwa náà lọ pé ẹja máa lọ kó wájú nǹkan kan gbọ́dọ̀ ti pé àwa náà ti ń pa ìhòòrò nǹkan kan. ṣé ẹ máa dẹ̀gbẹ́ òru. bẹ́ẹ̀ni. kí làwọn tójú yín rí nígbẹ́ òru. ẹ ṣe olóòtú tá a bá lọ ọgbẹ alẹ́ ojú rí. a lọ gbó báyìí. a lọ dẹ̀gbẹ́ nígbà báyìí. tí tá a bá lọ ọgbẹ òru pé a lọ ọ̀nà bání tá a bá lọ èmi àti à ń pe ẹnìkan ní kówó pé ọmọdé ló tún jẹ́ sáwa ọ̀rọ̀ àwa náà tó ní àwọn bàbá tá a bá yọ lọ bá òun náà mọ máṣíìnì gùn torí mi ò mọ gùn tá a bá ti wá lọ tá a bá yìí dé iwájú bání tá a bá yìí dé ìgbẹ́tì àgbè máṣíìnì kalẹ̀ àwọn kan bẹ́ẹ̀ náà tá a jọ ké síra wa tá a jọ lọ tá a bá lọ lálẹ́ àdúpẹ́ fọlọ́run ògùn ń sọ wá lọ ń sọ wá bọ̀ níjọ́ tá a pa ẹtu níjọ́ tá a pọ̀ yà ká tó padà wálé. mo fẹ́ kẹ́ ẹ sọ àwọn ìrírí yín tẹ̀léra wọn. ìgbẹ́ tá a kọ́kọ́ lọ ní ìgbẹ́tì yẹn ńgbà tí débẹ̀ ńgbà tá a débẹ̀ à ń wọ pápá báyìí tá a kọ́ pé tó igbó bíbá yìí ládẹ ńgbọ́ ìjẹ́pá àti ìkọ́kọ́ jọ dẹ ibẹ̀ yẹn rí bá a ti débẹ̀ báyìí tí kálukú ń wọ pápá. ọlọ́run ògùn wá sẹ́ wa wá sànú wa nǹkan kan ẹgbà báyìí àpọnra wa nù pápá. gbàrà tá a kọ́kọ́ débẹ̀ báyìí ọmọ mi ń pé bò láàrin ọ̀gá mi ògùn ọ̀kẹ́ àwa náà ṣebí èèyàn yòókù náà wà ń bẹ̀ já máa lọ gbà mọ gbàgbọ́n fi tá a gbà báyìí. ọmọ ojú kílè yín ọ̀gá mi òun náà ní ọ̀sọ̀ rẹ̀ ló kọ òun náà gbàbẹ̀ ọlọ́run lè pé ọlọ́kọ̀ọ́kọ́ rí pa nígbà tí tàìrìnà bo ibẹ̀ ìgbà mú àfisẹ́mú kíní yìí ò gbórí òkè kò ṣe wọn nígbà tí ń débẹ̀ ọdẹ tú ẹtù la kọ́kọ́ fi ṣẹ̀wọ́n pápá yóò ṣe ògùn lákàáyé adú àfi há ibi igi lókè báyìí kálukú wa tó ń dẹná lọ àsáàdì kankan pamọ́ fi lọ bíi 2 lóru ọgbọ́tọ̀ ọmọtì náà yìnbọn ọ̀pá ọkọ̀ pàǹtí mọ̀ lákàáyé ọmọdé rẹ̀ ládùúrú epo tá a dà wá lù í àṣà tó ń lọ ó tó nǹkan bíi 3 mo pẹ́ tù kan sí mo ti gbúròó bá tiẹ̀ náà bíi ìkì méjì ilẹ̀ mọ́ bí aago 3 àbọ̀ báyìí tó dọ́dọ̀ mi ọ̀gá mi ọlọ́run ṣẹ́tù méjì fún mi onémi náà rí méjì pa àdó àti ìgbà owó epo nǹkan kan náà ti pé náà nù
àbí wálé ìgbẹ́ tí mo kọ́kọ́ dẹ nígbẹ́ pé a lọ gbá ẹ̀sùn alẹ́ nù. ẹlẹ́ẹ̀kejì ńkọ́? ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ wa ń bì láti lọ gbẹ́. kí ló ṣẹlẹ̀ lọ́hùn? nígbà tí ní òkè òwe ni. òwe wájú nù. ọ̀dọ̀ wa ń bì náà àlọ́ ọ̀nà ìgbẹ́tì lọ́hùn. síbo ológun lẹ gbà wọlé? àgbà ọ̀nà kí ló kọ bíi kan àbí kí wọ́n kọ bíi. abúlé tẹ́ kàn kẹ́ tó kan. a kúrò ní Abàsípa. àwa lè kan àbà kan ní sàlẹ̀ báyìí ká tó máa lọ òwe àbà yẹn ni àgbà wọlé. nígbà tá a dó òwe a gòkè òwe báyìí níbi àti ẹ̀ tí kọ́kọ́ ń lọ dáhùn pé a máa ń dẹ̀gbẹ́ bí lójúmọ́ mọ́. ẹ tẹ̀léra yín ni. ẹ̀rọ o nígbà tá a di dókè odò kálukú ti fẹ́ra wọn ká pé ẹ wá dẹ gbágbó pé a máa pàdé àwa mẹ́rin. bọ̀dá Kàmọ́ Ìwàtá. Kàmọ́ wà ń bẹ̀. àti Ìwàtá. Kàmọ́ igbó ológun àbí. igbó ológun kọ́ o. ẹjọ́ lọ látọ̀yọ́. Àbàsípa àti Ìwàtá. Àbàsípa ló náà wà. Ìwàtá ńlẹ̀gbọ́n mi. Tàórídì gangan ló kọ rẹ̀. Ìwàtá tí wọ́n fi kì í kéke làwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ̀ mọ́ la pé Ìwàtá òun lẹ́yìn. àjọ wà ń bẹ̀ ni. bá a ti wọ pápá gba àwọn ẹ̀gbọ́n àní kọ́kọ́ yìnbọn ìkà kàròsọ májì kàròdì má sọ àwòkú jọ pẹrẹ dé búdò wa náà ni nígbà Ọlọ́run ó sì ṣe èmi náà ẹran kan nílò ìjẹmi náà yẹ̀wò yóò mú kó mú ipa mú Ọlọ́run ni ó mú ọyà yóò tiẹ̀ ṣe kò ṣe yìí náà ti kọ́kọ́ ó ti dọbẹ̀ náà ọ̀yà táwọn ètò ọyà bàbá rí mọ́kọ́ òun darí bọ̀ pé kí n lè pàdé wọn lọ́nà ibi tí a ní á ti pàdé o Ọlọ́run tó ṣe mọ̀pọ̀ ìyá kan sí Ọlọ́run ṣe ń báyìí náà àbá fi ń bọ̀ àlẹ́ abúlé wẹ́rẹ́wẹ́rẹ́ ọlọ́kàn làbàdìmọ̀ rántí lẹ́ẹ̀kan à ń bọ̀ àpé ká jáde sí òkè odò mi ká fi mọ́ lọ́nà ọlọ́kàn bẹ́ẹ̀ mo ti pé horo kan sí àbá fi darí wá sí ọ̀nà àbà. ìrírí yín kejì nù. bẹ́ẹ̀ ni. ìrírí yín kẹta ńkọ́? ìrírí mi ẹlẹ́ẹ̀kẹta ìgbẹ́ tá a lọ nǹkan kankan bọ̀ lálẹ́ ìgbẹ́ alẹ́ bẹ́ẹ̀ ni. kí ló fà á? sẹ́mọ̀ ojúmọ́ kọ́ lọ́dún èèyàn tá a jọ lọ́pàá o èmi ní rí nǹkan kan pa o. alẹ́jọ́ lọ. èmi àwa mẹ́ta la lọ Ṣáídì kówó pé tí mo sọ yìí àtèmi àwa mẹ́tẹ̀ẹ̀ta la lọ. ìwọlẹ̀ ti dẹ́. adé ní Ìkọlábà ní tílé ń bíbí. ẹ wàá pa nǹkan kan tí. bẹ́ẹ̀ ni. ṣé inú yín wá dùn? inú mi ò dùn ó inú ṣe dùn sówó ẹ̀tù ní kò dùn mọ́ mi ni àbí wàhálà tí mo ṣe. nígbà wá dé tẹ wá kẹran délé ṣé ẹ jọ pín déédéé ni? àjọ pín déédéé ni nígbà yẹn pé bèbí náà bá padà ní fi ṣe àwọn sí wọn àjọ pín náà ni. ṣé ẹ dá lọ rìsáàfù yẹn rí? dá lọ rí ṣùgbọ́n àwa méjì ti dá lọ rí níjọ́ táwa méjì dá lọ ìjọ náà ní kàyéfì kan ṣe mí ó sì jẹ́ ìyàlẹ́nu fún mi. nígbà tí a wọ pápá àkọ́ pé bọ́lẹ̀ á tẹ̀lé bàṣì torí àfẹ́ lòjú tó mẹ́rin lọ òkè òwe náà la bá wọlé à ń pè sí Alẹ̀gùn lálọ ni àbí wàwà àṣàjọ ń dámọ̀ràn láàrin ara wa mọ́jà lọ jìnnà nígbà tá a pọ̀ jù báyìí lọ já lọ gbòǹgbò. gbòǹgbò. ọba náà dà kò sí wàhálà tó à ń lọ káàtì ẹ̀ tó délé bá. ló ń gbòǹgbò nítòsí àlá. bẹ́ẹ̀ ni pé tí a tó délé bá yẹn òun pa ẹtu méjì ọ̀yà kan èmi pọ̀ ọ̀yà méjì ká tó délé bá ńgbà délé bá ta kẹrin dálẹ̀ níbi láti yanjú ẹran lọ́wọ́ àti yanjú ọ̀yà méjì ẹtu kan ó wá kó ọ̀yà méjì wá ní yémi náà tiẹ̀ tún dẹ́ná lọ báyìí pé ọmọ yanjú tí a bá jẹ́ lẹ́ǹkan kan mo wá dé bí báyìí ti ń lọ bá mo máa ń fi àdá sí ojú ọ̀nà pé kí n má fi sọnù bí yẹn bá ń bọ̀ mo á débì kan mo rí ojú ẹran ní pàmò ọ̀kárí ọmọdé nǹkan kan. ta ló sọ bẹ́ẹ̀? òun máa ń sọ ní ọ̀rẹ́ a máa ń kíra wa báwọn a máa ń sọ ọ́nà ní kì í jẹ́ pé a gbọ́ o tá a máa ń kíra wa báwọn. ẹran tí mo yìn mo dé dìgì mọ́wọ́ ẹran tì ìbọn mi mẹ́rin yìí sí láti lọ wájú láti padà ẹ̀yìn ìbọn mi mẹ́rin yìí tí n bá tún wò lọ wájú ìrìn pa nǹkan kan tí n bá tún wò wẹ́yìn
mo sápòrí ń bẹ̀ bí wákàtí káàbọ̀ mo wá padà mo wá bá nílé bá pé nǹkan báyìí ló mọ̀ jẹ́ kàyéfì fún mi tí mo mọ̀ rí. Ó ní nǹkan bò ṣe bí bàbá fún wa ní kinní kan lé ní nǹkan kinní tí wọ́n fún wa ń bẹ́nu ẹrú. Ó ní já lọ bẹ̀ àbá débẹ̀ wọ́n sì fi kinní sínú àtọ́ báyìí. Ilẹ̀ ti máa ń gbà yẹn. Ilẹ̀ tí ìmọ̀ tán ó ti tó nǹkan bíi 4 àbá ta sí ibẹ̀. Ó tó ẹnùgbà tí a mọ́rọ̀ sọ iná àbá tún rẹ́ran. Ó ní ṣé bóun wí fún ọ pé kó já mú kinní tí bàbá wí. Èmi ò ọkàn mi ò tiẹ̀ lọ ọbẹ̀ pẹ́ẹ́pẹ́. Ó ní àìpàgbà ní òun rọ́ àbá gbé odù ọba ní já máa lọ lébà. Irú ẹran o. Ẹtu ni. Ok. Ọba ní já máa lọ lébà. Kàyéfì tó wá jẹ́ fún wa ni pé nígbà tá a wá kun ẹran ìtàn àbá kinní kan nù rẹ̀ àdó kékeré báyìí. Nínú ẹtu èyí tá a ta kinní sí tá a fi rí ẹran atọ́ ni òun gùn báyìí. Ṣùgbọ́n èyí tá a bá nù rẹ̀ kò jù báyìí lọ. Àdó náà ni. Àdó lòun. Ṣé ẹ mọ̀ pé atọ́ gùn ju àdó lọ. Kílẹ̀ tún wà ní ìsìn pẹ̀lú àdó. Àbá nínú rẹ̀ nígbà tá a kún tán. Sọ lójú. Ó ní ojú ní àrọ̀ ògùn sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ní ojú ní àrọ̀. Wọ́n fi nǹkan ha lẹ́nu báyìí bí ìgbà tí èèyàn mú pépà téèyàn fi dí. Sẹ́nu kí ìrì kọ́lẹ̀ bá ní. Inú àdó kékeré báyìí. Níbo lẹ bá dóhùn. Nínú ẹtu. Ọ̀dà ṣé ẹ̀jẹ̀ wà tí ìwọ̀nú ẹ̀. Ẹ̀jẹ̀ wọnú ẹ̀. Ibi ká kò tutù lára ẹ̀. Pẹ́pẹ́. Ọ̀rẹ́ mi lọ́wọ́ mo dání ọwá ní nígbè yìí ti jẹ́ kàyéfì àmọ̀dọ́dọ̀ bàbá náà ni pé kò yí a mọ́. Instead ká lo bí ijọ́ méjì sí a lè dúró mọ́ ẹ̀rù ń bà wá. Àgbéra ń gbalẹ̀ mọ́ à ń bọ̀ alé. Ọwọ́ ẹran tá a tún rí pa sí títí tá a fi dé ilé náà ni. À ń kẹ́rù dálẹ̀ ga àti ẹ̀ lè yábì kankan mọ́ ọ̀nà bàbá lálọ́. Àbá nǹkan báyìí ló jẹ́ kàyéfì fún wa. Ntẹ́ ní tẹ́ fún wa látálẹ̀ la fi rí ẹtu yìí. Ńgbà wá rẹ́tu yìí ńgbà ń kun ẹran níta rí inú rẹ̀ ní. Wá ní bẹ́ẹ̀ ti ṣe náà dáa ná. Ọmọ èké ló ṣe yín ẹ̀kéwì ni ẹ̀kéwì ọ̀pọ̀. Ṣùgbọ́n ọba dijọ́ mi kìíní náà jàǹfààní fún yín. Ẹ fi pamọ́ ńgbà ọba yá mọ̀ sọ ìtumọ̀ rẹ̀ fún yín. A lè fi ọ̀dọ̀ bàbá. Ẹ̀yin náà lẹ́bàá wà fi sí ọ̀dọ̀ torí kò yé wa bàbá ni ẹ̀kéwì náà ẹ̀rẹ̀ má wọ̀rí bàbá sábà wà fi pamọ́. Tó ńgbà ọ̀sá di pé ọpẹ́ tọ́yá àmì arájé sọ fún bàbá náà pé àgbà ti dé sí àwọn ní àwa fi pè wá ńjọ́ náà lọ́hùn pé kíní yìí sì wúlò fún yín nítorí ọjọ́ iwájú. Kò sí tí ẹ lè fi ṣe ìwòsàn rẹ̀ fún. Ta ni ó fi ọwọ́ nú yín? Àní ọ̀sẹ́ni tí ò lè fi ọwọ́. Ẹ má dalẹ̀ ara yín o. Ẹ mọ ibi tí ẹ bá jọ fi sí. Mo bẹ́ fèkejì mi lọ́dún náà. Ń bẹ lọ́ọ̀ rẹ̀ dòní. Kí ni wọ́n sọ pé ó wúlò fún? Wọ́n ní kò sí ìwòsàn tá a lè fi ṣe. Irú ìwòsàn wo? Bí ilé ìsẹ́yìí ọlọ́mọdé àríbọ́yá bí àfúnjẹ tàbí bọ́yá wọ́n ṣàṣìyàn pé bọ́yá bákan tí wọ́n bá ti tá sí lọ́wọ́ báyìí tó bẹ́ẹ̀ lè lò lágbára lọ́wọ́ àwọn bàbá wa bí a ṣe wí àlàáfíà yóò pè yí lára ẹ̀ bí a ṣe wí fún wa. Ẹni tí nǹkan kan ọba ṣe ò lè lò. Ẹni tí nǹkan kan ọba ṣe wọn ò wí fún wa pé ẹni tí nǹkan ọba ṣe lè lò. Ngbẹ̀tẹ̀ wàhálà dóhùn kéré. Ó kéré. Kéré. Ntí ọ wà nù rẹ̀ náà ní pọ̀ nù. Gbọ̀ngbọ̀n kọ́ lóògùn. Bẹ́ẹ̀ bá ti lò tán tán náà nù. Gbọ̀ngbọ̀n kọ́ lóògùn. Ọ̀dà ọjọ́ wo lẹ ẹ lè gbàgbé láéláé nídìí iṣẹ́ ọdẹ tẹ́ ń ṣe? Ẹ ṣeun. Ọjọ́ tí ń lè gbàgbé ọjọ́ má ní gbàgbé ni. Èmi àti ọmọ mi tí mò ń sọ èyí tí mò ń gbé kówó pé iná làjọ ń lọ lọ́dún náà. Tèmi ò mọ̀ pé ó ti jẹpa Ògún láti ilé. Ó jẹpa Ògún. Ó ti jẹpa Ògún. Ó ti ṣẹpa. Làbájọ amúra ń lọ gbẹ́ títí mò ń wí náà ni. Lójú ọ̀nà tí dábìlò mọ́ wà báyìí ọ̀nà wa tó yẹ ká tọ̀ báyìí ọ̀nà ti là báyìí tó yẹ pé ọkọ̀ tí wà mọ́ bí ọpẹ́ náà wà báyìí ó ti wá pàdé wa nù máṣín làwa ṣẹ́gun. Àfi gbáò
ọjọ́ má nígbàgbé tí mo nínú mo ti ká lẹ́sẹ̀ nù. ẹ̀kan mi tiẹ̀ fẹ́ gbé òun bí tó ti dákú báyìí kí n nàró bá ẹsẹ̀ mi tọ́ọ̀nù. ṣé gbẹ́lẹ̀ ń lọ ni à ń lọ ọ̀gbẹ́ ni. tẹ wá padà lọ ọ̀gbẹ́ wà bẹ́ẹ̀ padà bẹ́ẹ̀. ẹsẹ̀ ti kán àlè lọ ọ̀gbẹ́ máa padà lé ni. ẹsẹ̀ tó yìí ti kán ò ṣe é dẹ́gbẹ́. kò pọ́síbù. láti padà wálé lọ́dún náà nù. ọjọ́ tínú mi bàjẹ́ jù ni. ọjọ́ tínú yín bàjẹ́ jù nìyẹn. iṣẹ́ ọdẹ máa sú yín. kò sú mi o, ó sú mi ọ̀rẹ́ mi ọ̀sọdẹ. ó sú mi ọ̀rẹ́ mi ọ̀sọdẹ. ìdìbí tẹ̀ ń lọ tẹ̀ kán lẹ́sẹ̀. bàbá àmì wọnú ọlọ́mọ ìjà ara dẹ̀tán. ṣé ẹ gbọ́dọ̀ ṣé ẹran náà ni ẹkúndùn tó gbogbo. abínibí yàtọ̀ sí abínitì. ṣé ẹ mọ̀ pé nǹkan inú ẹ̀jẹ̀ ó ní yàtọ̀ sí pé bóyá mo wà àwòkọ́ṣe. àwòkọ́ṣe yóò ti pé iṣẹ́ kí n máa ṣe ó ti họnù. kò síṣẹ́ tó wà láyé tí ò rí pé kéèyàn ò rí nǹkan kan bí àmì wò ń bẹ̀rẹ̀. àna yín dẹ̀ ń ṣe mí. ṣé ẹsẹ̀ yẹn wá tètè tò. bẹ́ẹ̀ni. ṣé ẹ tó ti fi sọdẹ lẹ́yìn ìgbà náà. dáadáa. dáadáa. ǹjẹ́ ẹ padà tún lọ rìsáàfù mọ́. mo lọ lẹ́yìn ìgbà yẹn. kí ló ṣẹlẹ̀ lọ. lílọ tá a lọ kẹjẹ pa wọ inú lọ lọ òkè owó ń bì náà láti dúró. tòsí òwe náà lè máa dúró tí. àdẹ̀gbẹ́ alágogo. alágogo lọ ni. gbogbo àwọn bọ̀dá tí mo dá kọ́lẹ̀ kan náà pẹ̀lú ara ọlọ́sẹ̀. bẹ́ẹ̀ni. èkeje bá a ti kóra wa lọ nù. kí ló wá ṣẹlẹ̀ lọ. nígbà tá a dẹ̀gbẹ́ lọ a dúpẹ́ lọ́wọ́ Lákàyé ọkẹ́ wa. jẹ́ pé àbà ọ̀dọ́ wa ń bì apá ọ̀yà méjì gàlà méjì ọ̀yà tá a pa ọ̀pọ̀. àwọn àgbà kan bí àbí kí ló kọ rẹ bí náà gbogbo wọn náà lásàpá ẹran. Ọlọ́run kò sí wàhálà kankan títí tá a fi dé lọ́dún náà. ọwọ́ ètè àkàlẹ́ pé bóyá jẹ́ nǹkan tí ó jẹ́ kàyéfì ìjọ yẹn ni pé àwọn bàbá kan náà tún wìdán sojú wa tó yà wá lẹ́nu. irú dáwọ. ẹ̀sìn ajá bàbá wọn ń pè ní àmọ̀tòkò. ajá wọn nígbà tí ń sáré lọ́nù pápá ẹ pé táwọn ajá yòókù bá fẹ́ dé ọ̀dọ̀ ajá bàbá yìí bàbá pé àmọ̀tòkò fílẹ̀ ajá wọn ní lọ́dọ̀ àwọn ajá yòókù ajá wọn sì dájú báyìí lájá yóò bá ní. nígbà tí wọ́n ta ìdíwèrè ní ìbọn tí ìdíwèrè họ ìbọn ti bá ọ wá lè dúró lọ́ọ̀kan wá sí báyìí ajá ń súnmọ́ ìdíwèrè wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jọ kí níjà gidi ni o tí wọ́n sẹ́ra wọn yẹn sàn bàbá nẹ́nì ẹ̀kọ́ mọ́ súnmọ́ ìdíwèrè dáwé àtajá ìdíwèrè tájà bá ṣe báyìí tó nanu sí ìdíwèrè ara rẹ̀ sì yá òògùn jẹ báyìí o tí ẹnu kàn rọra kọjá lára awọ wọn sì yá awọ wọn sì yá ni mo fi ní bí idán lórí lójú tàwátà tó jẹ́ ọmọ ọdẹ. kíni bó lajá ń ṣe ní irú agbára tó tó bá wọn. àwọn bàbá náà wọ́n tọ́jú ẹ̀ débẹ̀. wọ́n ṣe ájò fún ajá yẹn wọ́n tọ́jú ẹ̀. ìyẹn mà lágbára díẹ̀. àwọn ìgbẹ́ tẹ̀ ń lọ yẹn ìgbẹ́ iwájú wo lẹ lọ tó múnú yín dùn jù. ìgbẹ́ iwájú tá a lọ gbogbo ìgbẹ́ iwájú tá a lọ tí ó jẹ́ pé kò sí ìta lọ tínú wọ ti ẹ̀dùn bọ́ ń bẹ̀ pé tó a dúpẹ́ lọ́wọ́ Ògún Lákàyé. àdúpẹ́ ṣe é bẹ ọdẹ rí téèyàn máa fẹ́ ṣènáwó. ìgbẹ́ ọ̀wẹ̀. bẹ́ẹ̀ni. a lọ rí dáadáa. ṣe é bẹ ọdẹ rí. èmi ò bẹ́ rí. kí ládé. nígbà tí ní ṣíṣe pé mo fẹ́ pé àwọn ẹni yìí ẹran gbẹ mo fẹ́ lò fún wọn tí ì ṣe ìnáwó báwọn rí. ẹ̀bẹ ọdẹ rí rárá. bẹ́ẹ̀ ni. ǹjẹ́ nìkan bẹ ọdẹ rí. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. tí ẹ lọ. mo lọ
tó jẹ́ pé bóyá ẹsẹ̀ kan lọ́sẹ̀ yìí tẹ́ ẹ fẹ́ lọ irú ẹsẹ̀ wo sì kò ni. sí èyí tí ń lọ ẹni tó bẹ̀ wá tí mo lọ Ògúndélé ni ó bẹ̀ wá pé arábọ̀ mu lọ ọ̀gbẹ́ mo sì lọ nígbà tí ó sẹ̀mí tẹ́ ẹ lẹ́sẹ̀ sì kan pẹran fún. pẹ̀lú ògo Ọlọ́run. ìjọ wo nínú yín bàjẹ́ jù lọ́rọ̀ ṣe òde nídìí iṣẹ́ yìí. níjọ́ tí inú mi bàjẹ́ náà mo ti sọ yẹn. ọjọ́ ẹyọ kan yẹn bẹ́ẹ̀ ni látijọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ bẹ́ẹ̀ ni. gbogbo yòókù nígbà ìdùnnú ló bá dé. ọdẹ bá ti lọ tó bá ti dé tọ́lọ́run ti ní ó nípa lára ó dúpẹ́ lọ́wọ́ Ògúnlákáyé. bẹ́ẹ̀ ni. ẹran wo lẹ fẹ́ràn láti máa pa jù. ẹran tí mo fẹ́ràn láti máa pa jù tó sì yí sí pé tó bó o ṣe wàhálà bọ̀ òun ló yí sí tó tètè rí pa jù jọ̀yà náà lọ. wọn náà pẹ̀ràn abi tètè olúwẹ̀ lè darẹ̀ láàmú inú pápá ni àyàfi tí ọba tó fẹ́ dán sí àwọn bàbá wa wò pé ẹsẹ̀ ẹran ni eléyìí. wọ́n ta kẹ́ni síbi ẹ̀ ṣe máa ṣe pé kí ní tó bá yìí tá sí báyìí pé tó àwà sẹ́yìn tirẹ̀ òbí rẹ̀ ó bá wà ní pé kí ló kọ rẹ̀ yọ padà olúwẹ̀ ọ̀sọ̀dẹ̀ ẹran ọbẹ̀ bí bọ́n sá ti má ṣàkí tọ́ba ṣe lè dún pàmò ẹ̀rù parọ́. bẹ́ẹ̀ ṣe máa pẹran nù. ìrọba nǹkan bá fẹ́ díwọ́ pé tó kò sí nǹkan kan tó di òmùrelé ọdẹ ọ̀dọ́gbọ́n. ẹ ṣe àwàsẹ́yìn ní tirẹ̀. bẹ́ẹ̀ ni. àwàsẹ́yìn ní tirẹ̀ lẹ máa lò. nígbà tí ọba sí nǹkan ẹran bá dẹ̀ ti dé ẹ pa ṣé kò dẹ̀ ní lẹ́yìn tí ò ní léwu. kò lè léwu nígbà téèyàn ò ló ń gbogbo. àwọn tó bá yẹ pé ní ẹbí ń ṣiṣẹ́ sí tí wọ́n ń ta ẹran ni máa ń lẹ́yìn fún. wọ́n lẹ́ran tó ẹ bá pa ní àwàsẹ́yìn ní tirẹ̀ wọ́n ní kò ní lẹ́dọ̀. ọ̀rọ̀ ó yàtọ̀ àwọn èyí tí wọ́n máa ń pè lápá àlẹ́dọ̀ àti àwọn òyìn bí òkìtì mọ pamọ́ wọ́n lè gbẹran bẹ́ẹ̀ àwọn ni ẹlẹ́dọ̀. àwọn ni ẹlẹ́dọ̀. irú àwàsẹ́yìn ní ṣe ibi tó dé fúnra rẹ̀ náà lọ fẹsẹ̀ ara rìn padà. tẹ́ ẹ bá má pọ̀ náà rẹ̀ jẹ́ nǹkan. fún rẹ̀ kódà kó jẹ́ pé ó ti dé láti irú bí ìsinmi ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn yóò padà wá. tó bá ti dé Ìbàdàn kọ́. jẹ́jẹ́ ni ó wà. lágbára o. ó kọ yín kọ. àmọ́ ní Àkànní. ní ilé Ọbalolú. nílùú Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni. ẹ̀kọ́ wa ní àjò kan tí gbogbo àwọn tó ń gbọ́ yín yìí tí wọn ò fi ní rẹ́gírẹ́tì pé àwọn lo àkókò àwọn dànù. àjò tó ṣiṣẹ́ gan-an nínú gbogbo àjò tẹ́ ní ẹ̀kọ́ wa lẹ́yọ̀ kan. ẹ jẹ́ fún wọn ní ọ̀wọ̀ kan tó ṣe yára lò. tó ṣe yára lò. pé tí èèyàn bá wà ní pé nísìnyí à ń lọ lórí ìrìn tí àtàrí bá ń bẹ lápò èèyàn báyìí ọ̀wọ̀ ni o ní àbá ti yọ ẹyọ 9 tó bá dà sẹ́nu tó bá jẹ́ tó sì mọ̀ pé ibi tó ń lọ yìí ọ̀nà dí ọkàn tù sọ́wọ́ ṣe báyìí ẹ̀nà jí gan lọ́pàá ẹ̀ṣẹ́ ìrìmọ̀jàkùn lókùn ẹnìkan ìbásokóṣòbò gbáàrin ìlú pọ̀ alùgbóngbó ayé alùpọ̀pọ̀ ọ̀run ẹ̀fọ́ wọ̀míwọ̀mí ìràmọ́ ní Àkànní ọmọ ní sùúrù àti Àlàkẹ́ alùpọ̀pọ̀ ọ̀run olè ayé olè ọ̀run ìdáná ayé ìdáná ọ̀run ẹ̀fọ́ wọ̀míwọ̀mí tí ó fi lọ tí ó fi bọ̀ kò sí ewu. ẹ wí lẹ́ẹ̀kan sí. ẹ̀nà jí gan lọ́pàá ẹ̀ṣẹ́ ìrìmọ̀jàkùn lókùn ẹnìkan ìbásokóṣòbò gbáàrin ìlú pọ̀ alùgbóngbó ayé alùpọ̀pọ̀ ọ̀run ìdáná ayé ìdáná ọ̀run ọlọ́pàá ayé ọlọ́pàá ọ̀run ẹ̀fọ́ wọ̀míwọ̀mí yóò fi lọ yóò fi bọ̀ kò sí ewu. ẹ kọ́ wa ní oògùn tó jẹ́ ìtọ́jú àìsàn. ìtọ́jú àìsàn. báìsàn ṣe máa ṣe àwọn èèyàn. ọgbọ́n yín. tí owó bá sáfẹ́rẹ́ lọ́wọ́ èèyàn. àìsàn náà ni. tówó bá sáfẹ́rẹ́ tó wò pé mo fẹ́ irú bó mo fẹ́ àṣejẹ́ ní o yóò wá mú kíní amúnútutù ẹyọ 9 ewé rẹ̀ àbí. ewé amúnútutù 9 lẹ́yìn porúkọ kíní nílùú àtàjọsí ó kí lórúkọ ìyèrè 9 lo àtàjọsí ó pẹ̀lú àwọ̀ mọ̀mọ́ àgèsí 9 àwọ̀ àṣì tàbá ìṣe tó bá ìjìnlẹ̀. ó lè po. ó nípo náta. ó níyọ̀. ó níyọ̀ kò náta. ìyèrè látà rẹ̀. ní àbá ìṣe tó bá ìjìnlẹ̀ tẹ́yìn ó
ṣàdúrà sí yóò jẹ kọ́sẹ̀ owó tó kolẹ̀ yóò gbégbá ọpẹ́. Yóò gbégbá ọpẹ́. Wàláì. Yóò gba owó tó tówó. Pẹ̀lú ògo Ọlọ́run. Èèyàn náà dà, àìsàn náà ní kéèyàn má lò lọ abẹ́mọ̀ ni. Bẹ́ẹ̀ni. Tẹlifóònù nọ́mbà yín ńkọ́? 081 41 49. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. 081 49 74 96 60. Ẹ wí lẹ́ẹ̀kan sí. 081 49 74 96 60. Nọ́mbà yín nù. Bẹ́ẹ̀ni. Ó dá yín lójú. Bẹ́ẹ̀ni.